nítorí náà. Awwala baytin wudi'a linnasi lalladhi bibakata mubaraka wa hudan lil alamin. Nǹkan mẹ́rin ni Kùránì sọ pé lálùbáríkà. Nǹkan mẹ́rin ni Al-Qur'ani sọ pé lálùbáríkà. Ẹ lọ wo mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ lọ wo mẹ́rẹ̀ẹ̀rin. Kì í ṣe nítorí owó. Torí owó kọ́. Kì í ṣe nítorí ọlá. Torí ọlá kọ́. Mẹ́rẹ̀ẹ̀rin wúlò fáráyé. Wọ́n mú wúlò fara ayé ni. Àkọ́kọ́ tí Kùránì. Àkọ́kọ́ tí Kùránì ló lálùbáríkà. inna awwala baytin lalladhi bibakata mubaraka wa hudan lil alamin. Ọlọ́run ní ilé àkọ́kọ́ tó lálùbáríkà Ó lálùbáríkà lórí ilé ayé. Ladhi bibakata mubaraka. Ó wúlò bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ń débẹ̀ wọ́n rí gbàdúrà. Wọ́n débẹ̀ wọ́n ní gbàdúrà ni. Wọ́n bá rí gbàdúrà Wọ́n bá rí bẹ̀ wò ní lọ́mọ́. Ó kálukú ń débẹ̀. Kálukú ń débẹ̀. Ó ń sáàpù blessing ni. Ní ló fà á tí Káàbà fi Ní lójó lálùbáríkà. lálùbáríkà. Ladhi bibakata mubaraka. Mo sọ fún àwọn tí wọ́n ń takò sẹ́ hajj. Ṣáńtà kò sẹ́ ájì. Wọ́n ní kílẹ̀ ń bínú sí. Sílẹ̀ ń bínú sí Ẹ̀yin wọn. náà ní tiyín. Ẹ̀yin náà ní tiyín. Ẹ lọ bí tiyín náà. Ẹ lọ bí tí náà. Ọlọ́run ọ̀fà àlùbáríkà sí Kò ni. fà àlùbáríkà sí ni. Èmi ò jẹ́ nìkan mọ̀. Wọ́n lọ kan ní India. Wọ́n lọ kán díà. Ẹ̀ẹ̀kan lọ́dún mẹ́ta ni wọ́n ṣe. Ẹ̀ẹ̀kan lọ́dún mẹ́ta ni wọ́n máa Wọ́n ṣe. pè ní Kùnmi mẹ́ta. Wọ́n pè ní Kùnmi mẹ́ta. Àwọn wọ́n ń ṣe láti fi ṣe wọ́n fi ń sin àwọn òkú tó Wọ́n ti fi lọ. ń sin àwọn òkú tó ti lọ. Torí àwọn Hindus wọ́n gbàgbọ́ wípé òkú ló lè so orin fáwọn. Òkú ló lè so oore fáwọn ń tà. Ẹ̀ẹ̀kan péré báyìí tí a bá kójọ Wọ́n lọ́dún máa kó jọ mẹ́ta. lọ́dún mẹ́ta. Kódà àwọn ni kúkú gbàgbọ́ pé ìjọ ẹlẹ́sìn táwọn èèyàn ti pọ̀ jù láyé. Àwọn ní kúkú gbàgbọ́ pé àwọn ìjọ ẹlẹ́sìn tí wọ́n pọ̀ jù láyé. Wọ́n máa ń wọ 73 Wọ́n million. máa wọ 73 million Lẹ́ẹ̀kan náà. lẹ́ẹ̀kan náà. Kí ló bá fẹ́ jọ alójú Kí mbẹ́? ló fẹ́ jọ wá lójú mbẹ̀? India ló pọ̀ jù láyé. India ló pọ̀ jù láyé. Population India Population is India 1.4 something billion. 1.4 something billion ni China wọ́n. ló tẹ̀lé wọn. China ló tẹ̀lé State wọn. ẹyọ kan péré ní State India. ẹyọ kan ní India. Wọ́n ti make Wọ́n ti 75 méjì million. 75 million. Aráàlú mi. Aráàlú mi, country mi. Kò bá wọn ṣe Kùnmi Kò bá wọn ṣe Kùnmi mẹ́ta o. Àwọn nìkan ni wọ́n ń ṣe. Àwọn ni wọ́n ń já ṣe. Àlùbáríkà wà Wọ́n sì dà. pọ̀ tó bá wọn. Béèyàn bá jẹ́ Tí wọ́n bá traditionalist. jẹ́ traditionalist. Tó bá fẹ́ bú àwa. Tó bá fẹ́ bú àwa Mùsùlùmí. Kó náà lọ Kùnmi Ó mẹ́ta. náà lọ Kùnmi mẹ́ta. Wọ́n náà sanwó kọ́ Wọ́n ní náà Kùnmi sanwó mẹ́ta. kan lọ India náà. Lọ India. Lọ India. Àwọn náà ń ṣe. Wọ́n ń ṣe. Ẹ̀ẹ̀kan lọ́dún mẹ́ta. Wọ́n ṣe kò wẹ̀ tí ó gbọ́. Béèyàn bá sì lóhun ò kì í ṣe yẹn Christian ló. Christian Kó lòun. náà kọrí sí Rome. Kó lọ sí Rome. Torí Israel ò kì í ṣe ìlú Christian. Israel ò kì í ṣèlú Christian. Àwọn èèyàn sì gbọ́ ni. Àwọn èèyàn sì gbọ́ ni. Rome. Rome ni ti Christianity. Lọ́wọ́lọ́wọ́ yìí. Lọ́wọ́lọ́wọ́ yìí. Percentage Christian ti bẹ ní ilẹ̀ Israel. Ibẹ̀ nílẹ̀ Israel. 1.8%. 1.8% péré ni. Wọ́n kéré jọjọ. Àwọn ni wọ́n kéré jù. Júù ló ní Israel. Júù ló ní Israel. Wọ́n kọjá àyè wọn ní a fi lọ kọlu wèrè ta. Náà fi kọlu wèrè ta ìkọjá àyè ni. Bàbá bẹ́ẹ̀ bá ń bẹ ní ayé. Nínú ayé. Tọmọ kan bá ń bẹ ládùúgbò tó bá jọmọ tó Tó bá lé. jọmọ tó le Ẹ ládùúgbò. má ṣépè fún. Ẹ má ṣépè fún. Ẹ má bàyẹ̀. Ẹ má bá yẹ̀ jẹ́. Ẹ má tọ́jú ẹ̀. Ẹ má mánéjì ẹ̀. Yóò níjọ́ tí ó Yóò wúlò. níjọ́ tí ó wúlò. Ọmọ tó lè wúlò. Ọmọ tó lè wúlò. Gbogbo àwọn tí ń pe ìránù ní kèfèrí. Sáńpẹ̀ láàrú ní kèfèrí. Mo fi sọ̀rọ̀ sáwọn èèyàn wa onísàláfì. Àwọn Sàláfì. Ẹ̀yin tẹ̀ ń sọ pé àwọn ṣíà Àwọn Ṣíà. kèfèrí ni wọ́n. Kèfèrí ni wọ́n. Kèfèrí ni wọ́n. Kèfèrí ni wọ́n. Torí tí ń sọ lóòótọ́. Wọ́n ń sọ lóòótọ́. Ó yàtọ̀ sí Islam. Ó yàtọ̀ sí Islam. Àwọn Mùsùlùmí ní Àwọn agbára wọn. Mùsùlùmí náà pera wọn. Àwọn máa ṣe pèlè sẹ́yìn Wọ́n ní Abubakar. àwọn máa ṣépèlé gbogbo àwọn. Tí a bá dé Káàbà báyìí, wọ́n máa ṣe pèlè Umar. Wọ́n máa ṣépèlé Wọ́n máa Umar ṣe ni. pèlè Abubakar. Wọ́n ṣépè fún Wọ́n máa ṣe Abubakar. pèlè Usman. Wọ́n máa ṣépè fún Kódà wọn. wọ́n sọ títí wọ́n ní Jibrilu ṣiṣẹ́ jẹ́ ni. Wọ́n ló ṣiṣẹ́ jẹ́ ni. Wọ́n ní àlùfáà. Wọ́n láàlì ló fẹ́ jíṣẹ́ fún. Àwọn àrọ́mọdọ́mọ Ali. Àwọn àrọ́mọdọ́mọ Tí Álì. wọ́n jẹ́ àrọ́mọdọ́mọ Ànábì. Àrọ́mọdọ́mọ Tí wọ́n Ànábì. kù láyé Wọ́n kù lónìí. láyé lónìí. Àwọn ni Iran. Àwọn ni Iran. Saudi ò kì í sàrọ́mọdọ́mọ. Saudi èsà àrọ́mọdọ́mọ o. Wọ́n jájọba gbà. Wọ́n jájọba gbà. Ó sì lọ́dún tí ẹ jà. Ó sì lọ́dún tó jágbà. Wọ́n jọ àgbì. Wọ́n jọ àgbì. Àwọn àtàwọn Wàhábíyà. Àwọn àti Wàhábíyà. Wọ́n lídìí ogun Wọ́n lídìí ogun lọ́dún náà. Ní 1840 Ní something. 1840 something. Ní Saudi bẹ̀rẹ̀ sí Ní jẹ́ Saudi jẹ́ Saudi. Bàbá wọn lásòmí. Bàbá wa Ọlásòmí. Béèyàn bá ní ọmọ yìí. Béèyàn bá ní ọmọ líle. Ẹ wo ohun tí ń jẹ́ ìjọba ayé. Ẹ wo tí ń jẹ́ ìjọba ayé. Ẹ wo gbogbo kábínẹ̀tì. Kábínẹ̀tì. Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ká ní èso ọmọ líle Ká ní mẹ́. èso ọmọ líle mbẹ̀. Ká ní èso ọmọ líle. Ká ní èso ọmọ líle. Bọ́ọ̀ bá jẹ́ ọmọ líle, wọ́n jẹ ọmọ Wọ́n á ayé. jẹ ọmọ ayé gan ni. Bọ́ọ̀ bá jẹ́ ọmọ líle, ayé Bọ́ọ̀ bá wọn jẹ́ ọmọ líle, wọ́n á gbẹ ẹsẹ̀ gbẹ̀fẹ̀ dà. Bàbá tó rà kí ló dé. Bàbá tó rà kí ló dé ó kó èèyàn. Yàtọ̀ fún tílé. Bàbá wa má gbàgbọ́. Yàtọ̀ fún líle tinú ẹ̀jẹ̀. Yàtọ̀ sí líle tinú Wọ́n tún ẹ̀jẹ̀. lè ti tẹ̀sùbá. Wọ́n tún lè ti tẹ̀sùbá. Bàbá àjọkọ̀
wájú Ṣèyí ẹ máa jókòó wájú Ṣèyí Mákindé báyìí ẹ máa fa tẹ̀sùbá báyìí. Ṣèyí Mákindé ọba bẹ̀rù ilé rẹ̀. tí Ṣèyí Mákindé ọba bẹ̀rù yóò sábẹ̀rù tẹ̀sùbá tí òun ti ń wí lẹ́nu tẹ̀sùbá ni òsì kúrò lọ́wọ́ ẹ̀. èèyàn lọ́mọ líle ni. Iran ló wá sèfù ojú gbogbo mùsùlùmí. Iran ló wá sèfù gbogbo ojú mùsùlùmí báyìí. ní a pè ní kèfèrí. ní kèfèrí ni òní sèfù ojú wa. àwọn tí wọ́n pera wọn pé àwọn lẹ̀sìn àwọn pọ̀ jù. àwọn lẹ̀sìn àwọn pọ̀ jù. ẹ dákun ẹ bá ń wá wọn súnà. ẹ máa wá wọn súnà. tí wọ́n le jù. ẹ kọ́ ní Afghanistan. ẹ lọ Afghanistan. wọ́n yọjú. kọ́ yọjú nìsín. kí ẹ yọjú. kí wọ́n yọjú lẹ́gbẹ̀ẹ́ ballistic. ẹni ẹ pè ní ballistic. àgbákò kan ní jẹ́bẹ̀ fà. ní protest kan ṣe tí wọ́n ṣe ní ìsìn. àwọn Canada jáde. wọ́n ní kí Iran ó dákú. wọ́n ní kí Iran ó jọ. àwọn support Iran. ó ní sùúrù ó ti àwọn ọmọ Israel jáde. àwọn Israel jáde. wọ́n ní Pakistan. wá sèfù wa. àdánwò yìí pọ̀. wọ́n sọ níjẹta. wọ́n ní gbogbo ballistic tí Iran ní. wọ́n ní kò lè kọjá ọjọ́ mẹ́wàá tí ó fi. wọ́n ní kò lè ju ọjọ́ mẹ́wàá lọ tí wọ́n fi. Iran wá ṣe fídíò. wọn pé ó má pọ̀ lẹ̀. àwọn tún ní super ballistic. a tún ní super ballistic. ọdún mẹ́wàá kò lè tán. wọ́n wá ṣe fídíò wọ́n wá tó rẹ̀ fún ayé. kú tẹ́lẹ̀ àwọn nìkan lè pa gbogbo ayé. wọ́n lè pa gbogbo ayé. àwọn nìkan wọ́n lè pa gbogbo ayé tán. L'Amẹ́ríkà fi sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. L'Amẹ́ríkà fi calm down ní ìsìn. Kí ni tí mo sọ débẹ̀? Kí ni bàbá sọ débẹ̀? Ẹ̀jẹ̀ awúlò. Iná àwọn alábẹ́ẹ̀tì. Láàmì ẹ̀sọ́ ọmọdé àgbà. Ṣèṣe mùsùlùmí. Kódà tí ẹ bá ń kírun. Kàjà kírun yàtọ̀. Àwọn náà tún níjọ hajj tí wọ́n lọ́tọ̀. tí wọ́n lọ́tọ̀. Wọ́n pè ní àrùbáyé. Wọ́n pè ní àrùbáyé. Ọdọọdún ni wọ́n ń ṣe. Wọ́n pè jàwá tá ń lọ hajj ti Saudi lọ. Wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọdún tí ẹ bá kéré. Ọdún tó bá kéré. 17 million. Wọ́n jẹ́ 17 million èèyàn. Tí wọ́n ń ṣe ní ìlú Iran. 17 million. 17 million. Níbi tí hajj tó jẹ́ pé àpọ̀jù ní hajj. Àlefọ̀jù 5 million lọ. Àwọn dẹ̀ kó 17 million. Àwọn sì kó 17 million jọ. Bí ẹ ṣe wá pọ̀ tó. Wọ́n lálùbárí. Iná àwọn alábẹ́ẹ̀tì múdìrá ní láti láládì bàárọ̀kà. Kábà wúlò. Ẹ̀yin ọmọ yá mi ẹja wúlò fara yé. Ọlọ́run jẹ́ wúlò fara yé. Ọlọ́run jẹ́ wúlò fúnra mi. Ẹja tí ó wúlò kò lè rọ́nà. Gbà. Mo ti gbàgbé wákà yẹn bá ń gbé. Ọlọ́run jẹ́ wúlò fúnra yé. Ọlọ́run jẹ́ wúlò. Ìpínlẹ̀ ni mo gbàgbé o. Ẹ̀dá tí ò wúlò kò lè rọ́nà gbà. Jẹ́ àwúlò nílé ayé wa. Níparí. Ọlọ́run ní Káàbà wúlò. Ọlọ́run ní Káàbà wúlò. Bẹ́ẹ̀ni bá lówó tí ò bá wúlò. Tí ò bá wúlò. Nígbà tí ò lówó ni o. Nígbà tí ò lówó ni o. Àdúgbò la wà yìí. Bí Mágàjí Ọlásùnmí ṣe é ṣe. Bí wọ́n ṣe é ṣe. Gbogbo ará àdúgbò. Ẹ fún wọn lówó. Ọlọ́kadà. Ẹ fún wọn lówó. Ọmọ bú lọ́jọ́ tiẹ̀. Ọmọ bú lọ́jọ́ tiẹ̀. Àwọn ọlọ́kadà kan bẹ ń jọ́sán ọjọ́ mi. Wọ́n bẹ lọ́jọ́. Tí wọ́n bá ti rí mi bá ti rí bàbá. Èmi náà máa yá fún wọn. Bàbá náà máa yá fún wọn. Ọmọ kan tẹ̀lé mi pé eléyìí tẹ̀ ń ṣe yí àwọn tẹ́gbà láyé wọn lọ́jọ́ tí wọ́n. Níbo òdìjọ́ kan. Ọlọ́pàá kan mọ̀ pé mi mo wà nínú mọ́tò. Mo gbà bá ní bẹ́ẹ̀ nú ọkọ̀. Mo ṣe ń gbá bọ́ọ̀dì mọ́tò. Wọ́n ja òbó bí ìgbà yẹn. Ẹ àbọ̀ ya wèrè. Kí a lọ káwó kí a. Kíákíá ni. Kò sẹ́ni tí ò wúlò. Ẹja wúlò fún ọmọ. Ẹja wúlò fún ọmọ wa. Ẹlòmíì bímọ jọ kò wúlò fọmọ. Kí láǹfààní ẹ̀? A lè tẹ́ ọmọ lọ́rùn. Ṣùgbọ́n gbìyànjú. Bá a ṣe ń lọ yìí. Bá a táwa ń kalẹ̀ yìí. Ó yẹ ká ti máa prepare handling over. Tí a bá ti wọ 40 láyé. Kó máa múra àti ṣe ìdágbére. Àmọ́ kó má sinmi àti wówó. Tí a bá ti sinmi àti wówó. Tó bá ti sinmi àti wówó. Olúwẹ̀ ti yẹ̀yẹ́ nú ayé. Ó ti yẹ̀yẹ́ nú ayé nìyẹn o. Àwòwò tá ikú ni. Àwòwò tá ikú ni o. Tẹ́nìkan bá sọ fún yín. Tó bá sọ fún yín. Wọ́n wá ayé máyà jù. Á padà dálẹ̀ ní. Kò sí tó burú bẹ́ẹ̀. Àjẹkù náà lèèyàn máa yó. Àjẹkù náà ni. Àwọn kan jẹ́kù Wọ́n jẹ́kù lánàá. Làwa fi bá. Àwa ló jẹ́kù ni. Mọ̀jọ̀ wo ṣe wá sí máa Mọ̀jọ̀ wo ṣe wá sí wèrè pé kó má wòó fún ọ. Bá ti lànà fún ọ. Bá ti lànà fún ọ. Máa tòwé ara rẹ
lọ. wọ́n sì wọ́ọ̀rì tó máa dámọ̀ bá sọ. wọ́n wọ́ọ̀rì tó máa dámọ̀ bá sọ. ẹja wúlò. ẹja wúlò. ẹja wúlò fún yàwó. ẹja wúlò fún yàwó. ọ̀pọ̀ èèyàn fẹ́ yàwó. ọ̀pọ̀ èèyàn fẹ́ yàwó tí ò wúlò fún kankan. nú ẹni tó yára mú yàn jù. tó yára mú yàn jù níyàwó. ní ó tọ́ka bí wọ́n ti pààyàn. yóò tọ́ka bí wọ́n ti pààyàn. bí ọba tiẹ̀ tọ́ka bí wọ́n ti pààyàn. ọba tọ́ka bí wọ́n pààyàn. ọba ìgún ìgò mẹ́ẹ̀bà. ọba ìgúngò mẹ́bà. èèyàn bá lọ́nu yẹn. lẹ́kùn rẹ̀ ó sì pọ̀ jù. ó lẹ́kùn rẹ̀ ó sì pọ̀ jù. yóò sì ti kó gbogbo òwe tó yóò ti kó gbogbo òwe tó pàtàkì lẹ̀. àwọn ọmọ ò ní rí. wọn ní rí. tá a bá fẹ́ yàwó. tá a bá fẹ́ yàwó. ẹja mọ̀ pé èsù tá a gbọ́dọ̀ máa tó sí ìyàwó. èsù tá a mọ̀ ta kó sí níyàwó. ẹ̀mọ tí ń jóbìnrin. ẹ̀mọ tí ń jóbìnrin. ẹni tí ó dájà alẹ́ ìjọ tí ò sí jà. ìjọ tí ò sí jà. tẹ́ẹ̀bì lè rìn pé kí ló wá dé kí ló ṣẹlẹ̀ náà tó dájà lẹ̀. ó kàwé kó o mọ ìgbà náà ni. kí ló ṣe fún. kí ló ṣe fún un. tó o ní kankan tó ṣe fún ìyàwó rẹ. tó ṣe fún ìyàwó rẹ. ó tún fún lówó. ó tún fún lówó ni. gbogbo bọ́ à ń fún lówó. ó tún á fún lówó òun. ó tún gba aládá lára rẹ ni. ẹja wúlò fún wọn o. ẹja wúlò fún wọn. ẹja wúlò fún wọn. ẹwà ẹja wúlò fáwọn tí ń tẹ̀lé. ká wúlò fáwọn tí ń tẹ̀lé wa. bá a fẹ́ ayé ọba máa rí nǹkan jẹ. àyà kúmúlà. lẹ́yìn akéwù ká góòlù. yóò máa jẹ ogún nǹkan. gómìnà ò ní túrù báyìí. ò ní túrù báyìí. gómìnà ò ní là báyìí. ò ní là báyìí. a lè dé wá àsìkò máa wúkọ́. ó lè máa ṣe bí ìgbà tó ń ti há. àwọn ọmọ yìí pé àjọ ń jẹ ni. àjọ ń jẹ ni. ó sì ẹ̀dí láti mọ́kà náà ti. àjọ ń jẹ ni. kò ti yọ gbogbo ẹ̀ ló ṣe dáadáa rẹ̀. nítorí náà àkórí ọ̀rọ̀ mi. àkórí ọ̀rọ̀. nǹkan mẹ́rin. nǹkan mẹ́rin. ló lálùbáríkà àkọ́kọ́ ni Kaaba. Kaaba. ẹlẹ́ẹ̀kejì. Kudus. Mọ́sálásí Kudus. Nínú ìmọ̀síjì nílẹ̀ àárọ̀ lánàá nílẹ̀ àárọ̀. Inú ìyàwó ìyá àti náà. Innahu huwa sami'un alim. Ọlọ́run ní Kúdùsì lálùbáríkà. Ó lálùbáríkà. Kúdùsì tó lálùbáríkà. Ó lálùbáríkà yẹn. Gbogbo tó bá ti lálùbáríkà láyé jagun lórí ẹ̀. Láyé ń jagun lórí ẹ̀. Àwa lálùbáríkà. Àwa lálùbáríkà. Ẹ̀yin lálùbáríkà. Ẹ̀yin lálùbáríkà. Àwọn ìyàwó wa fi ń jà nítorí wa. Nínú fi ń jà nítorí wa o. Bí àwọn ìyàwó tèmi bá gbede. Bá gbede. Ní bá mú kí mọ́tò mi báyìí. Mọ́tò. Bàbá tèmi lọ. Bàbá jáde nìyẹn. Bàbá sì dé. Bàbá sì dé. Ẹ sì jáde. Ẹ sì jáde. Mo ti wọ pé mi náà ní ìgbàgbọ́ yìí. Tankan lápá tankan lẹ́sẹ̀. Sí ọ̀sẹ̀ ni ọ̀kan lápá. Sí ọ̀sẹ̀ tó ṣe léṣe. Àwa ní Mákà ń jọ kan. Ní Mákà ń jọ kan. Ọ̀rọ̀ yẹn lórí wáàsí. Àbáàsì ọlọ́kọ̀. Àbáàsì ọlọ́kọ̀. Ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Mo ti sọ̀rọ̀ yẹn ní wáàsí. Ní wáàsí. Onílẹ̀ yóò mẹ́ni tó ní ọ̀rọ̀ yẹn. Àyà kúmú ńlá. Ìyàwó pé àrọ̀ ọmọ ń gbóná. Mágàjí ọlọ́kọ̀. Wọ́n pè wọ́n. Ó ní àrọ̀ ọmọ ń gbóná. Bí àrọ̀ ọmọ ń gbóná. Ọlọ́kọ̀ ní mowó nù lé lọ́rọ́. Mowó nù lé lọ́rọ́ kò fún. Ó tún ṣe díẹ̀ ó tún pè. Ó tún pè. Ó lọ́rọ̀ ọmọ yẹn ò bá lẹ́ o. Kò tí ì tutù o. Ara rẹ̀ ò tutù o. Ọlọ́kọ̀ ní gbé lọ sọ́sibítù. Gbé lọ sọ́sibítù jẹ́ wọ́n tọ́jú ẹ̀. Ọlọ́kọ̀ kò á ti pè lẹ́ẹ̀kẹta. Lẹ́ẹ̀kẹta. Ọlọ́kọ̀ ní ẹ̀rọ wo yóò tún pè mí padà o. Ó fẹ́ múnú bí. Ó fẹ́ dà mí láàmú. Ó fẹ́ dà mí láàmú. Ó fẹ́ dà mí láàmú. Èmi náà máa fún ní sáìsì. Èmi náà fún sáìsì. Ẹ̀kẹta tó pè Ó pè padà báyìí. Ọlọ́kọ̀ ní bó lára ọmọ. Bó lára ọmọ. Olótún gbóná Ó ni tún o. gbóná. Ọlọ́kọ̀ ní síkàǹgà wájú ta. Síkàǹgà wájú ta. Tí bá dé, àmà ìyànjú ẹ̀. Sọ́sù ìhànà Wàrà ayé Ọlọ́run jẹ́ wúlò. Ẹ̀dá tí ó jẹ́ àwọn ìhànà mẹ́rin. ẹlẹ́ẹ̀kẹta tó lálùbáríkà. Kùránì gẹ́gẹ́. Ó lálùbáríkà. Ẹlẹ́ẹ̀kẹrin. Ànábì Ibrahim. Ó lálùbáríkà. Àbí Ọlọ́run. Ó bá bùn wá lówó. Owó yẹn ò tí ì sọ́dọ̀ aláǹbá. Owó yóò ti la lálùbáríkà o. Bàbá ṣe fi ń wúlò ló ní tàmí àlùbáríkà o. Tọ́lọ̀ bá gbé wa sípò sí. Tó bá gba sípò òṣèlú. Pa wà nípò. Pa wà ń pò. Kò tí ì mí pa Kò tí ì mí lálùbáríkà. pa lálùbáríkà o. Oore tá a bá fi ṣe fáwọn Oore tá a bá fi ṣe fáwọn Ní èèyàn. ó máa jẹ́ àlùbáríkà. Yóò máa jẹ́ àlùbáríkà kù. Bàbá lálàáfíà. Bàbá lálàáfíà ta strong. Káàkiri Káàkiri sí. Òtúmọ̀ pa Kò lálùbáríkà. túmọ̀ pé èèyàn lálùbáríkà o. Tó bá fà láfíà yẹn wúlò fún. Ní ọmọ túmọ̀ sí. Yóò máa túmọ̀ àlùbáríkà yẹn. Àbí Ọlọ́run lórí ọmọ wa yìí. Lórí ọmọ wa yìí. Ọlọ́run jẹ́ kó lálùbáríkà. Yóò lálùbáríkà. Lálùbáríkà ni. Lálùbáríkà ó ju tiwa lọ. Ọlọ́run o. Ọlọ́run o. Jẹ́ bàbá wa Mágàjí Ọlásòmí Ọlásòmí Aláàjì Jẹmọ́lá Elépo. Jẹ́ wọ́n wo lẹ́ńjọ́ kan. Jẹ́wọ́ wo lẹ́ńdọ̀ kan. Kómi ayọ̀ sì bọ́ lójú. Kómi ayọ̀ bọ́ lójú. Ọmọ wọn wọ̀ ní. Ọmọ wọn wọ̀ Kí gómìnà ó dìde. Gómìnà ó dìde. Ọmọ wa
ọ̀gá wa ló dé ọ̀gá wa ló dé fúnra ọmọ wọn ó ṣe bẹ́ẹ̀ fún wọn ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wọn ṣe bẹ́ẹ̀. mi kó wájú àwọn àgbàlagbà àwa lè dá méjì o àmọ́ àní kó àkùnbá wọn pín àwa ń jẹun ta oúnjẹ tí ilé táwọn ń jẹ àgbọ̀dọ̀ kó bá dọ́dọ̀ Ṣèyí Mákindé àwọn jẹun yó bá dọ́dọ̀ Tinubu àwọn gbowó ń bẹ̀ aláàjì mi aṣíwájú àdínì bàbá wa síwájú àdínì fún ambeli wá wákà kan dáfá síwájú. aṣíwájú àníwọ̀ lòún bẹ́ẹ̀ ní ìwòye àná. ìwòye àná. bẹ́ẹ̀ ní ìwòye ni ìfọlá Muhammad bẹ́lú àmì ọba dákun jẹ́ ọba tó dọ̀la. ọba dákun jẹ́ òwa bó dọ̀la. ọba dákun jẹ́ òwa bó dọ̀la o. ọba dákun jẹ́ òwa bó dọ̀la. ọba dákun jẹ́ òwa bó dọ̀la. Mọ́gàjí Kọ́lá Olóòtú ọmọ àdámáníjà ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tẹ́ ń pè lẹ́nìkan. tẹ́ ń pè lẹ́nìkan. ìdajì ọ̀rọ̀. odidi ọ̀rọ̀. tí ó rò pé dajì ọ̀rọ̀. dajì ọ̀rọ̀ ni. Bàbá Mọ́gàjí. Aṣíwájú wọ́n tún háwó fún gbogbo àwọn àfáà o. Ọlọ́run máa ha orin fẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tẹ́ fojú yẹ̀yẹ́ wọ àwọn àfáà. tẹ́ fojú yẹ̀yẹ́ wọ àwọn àfáà. ẹ̀ ní yẹ̀yẹ́ láyé. Bàbá Mọ́gàjí Olóòtú. Mọ́gàjí sọ̀rọ̀sọ̀rọ̀. Ààrẹ àwọn atalẹ̀talẹ̀. Bàbá Olóòtú. Èló lolóòtú kó wá. Àfáà lèmi náà. Aṣíwájú. Àfáà lèmi. Bàbá wọn lásòlù. Bàbá wọn lásòlù. Owó Olóòtú. Owó Olóòtú. Kò tí ì tó. Ẹnìkan ní kí n fún yín 10,000. Ẹ ṣeun.